ọ̀fẹ́ mi tó fún ọ. Ó tó. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Ògo ni fún Olúwa ní òkè ọ̀run fún àǹfààní ńlá tí ó fún wa láti tún pàdé papọ̀ fún àkókò oore ọ̀fẹ́ fún ti ọjọ́ ti òní. Àdúrà mi ni pé bí ọ̀rọ̀ Ọlọ́run tí yóò ti máa jáde sí wa ní àkókò yìí yóò ṣe ayé wa ní àǹfààní, Olúwa yóò sì bùkún ayé wa. Orúkọ mi ni Ọlálékan Matthew Ọ̀jẹ́fayọ ti ìjọ Divine Presence Baptist Church Àbáọmọ Àpáta ní ilẹ̀ Ìbàdàn. Ẹ jẹ́ kí a gba àdúrà. Ọlọ́run a dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní láti fún wa láti wá ní àkókò oore ọ̀fẹ́ fún ti ọjọ́ tòní. Àdúrà mi ni wípé kí ẹ bùkún ayé kọ̀ọ̀kan bí wọ́n ti ń gbọ́ ọ̀rọ̀ yín lórúkọ ti Jésù. Ọlọ́run ẹ ṣe bẹ́ẹ̀ fún wa. Lópin ọ̀rọ̀ yín tá a gbọ́ ayé wa kọ́mọ́ sí wà bákan náà mọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Mo ń kà fún wa láti inú ọ̀rọ̀ Ọlọ́run ìwé orin Dáfídì orin 180. Ìwé orin Dáfídì orin 180 láti ẹsẹ̀ ìkẹfà sí ẹsẹ̀ ìkeje. Ọ̀rọ̀ Ọlọ́run kà báyìí wípé èmi ti wípé Ọlọ́run li ẹ̀yin, àwọn ọmọ ọ̀gá ògo sì ni gbogbo yín, ṣùgbọ́n ẹ̀yin ò kú bí ènìyàn, ẹ̀yin ò sì ṣubú bí ọ̀kan nínú àwọn ọmọ aládé. Ẹsẹ̀ wúrà wa ló wà ní ẹsẹ̀ ìkeje ọ̀rọ̀ Ọlọ́run tí a ti kà fún wa yìí. Ṣùgbọ́n ẹ̀yin ò kú bí ènìyàn, ẹ̀yin ò sì ṣubú bí ọ̀kan nínú àwọn ọmọ aládé. Àkórí ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò ní àwúrọ̀ yìí ni ó ń sọ ní pé ìdánilójú ikú. Ìdánilójú ikú. Yorùbá sọ wípé kì í yẹniyẹni kí ilẹ̀ má ṣú. Kì í yẹniyẹni kí ilẹ̀ má ṣú. Kò sì sí arìnrìn àjò kan tó gbé sájò rí. Ìdánilójú ìní fún wa wípé gbogbo ẹ̀dá tí a bí nínú obìnrin tàbí tó jẹ́ ènìyàn lábẹ́ ọ̀run, bóyá ọlọ́lá, bóyá onípò, bóyá òtòṣì, bóyá ọ̀tọ̀kùlú, bóyá ìwẹ̀fà, gbogbo ènìyàn oníkú wà fún. Àbí èèyàn bá sì ní òye wípé dandan ni ikú. Tí èèyàn bá òye ikú bá sì yé ènìyàn, èèyàn yóò lè mọ fi ayé rẹ̀ sí ojú òṣùwọ̀n, yóò lè mọ fi ayé rẹ̀ sí ipò ọgbọ́n wípé kò sí ohun tó wà títí. Àwọn ohun tí a máa gbé yẹ̀wò láyé àkókò yìí ó ní í ṣe pẹ̀lú kókó 5. Kókó àkọ́kọ́ ní yíyí òye pé kò sí ohun tó wà títí. Níní òye wípé kò sí ohun tí ó wà títí. Èèyàn bá máa jẹ adùn, èèyàn bá máa jẹ ìkorò, gbogbo rẹ̀ ní òpin yóò dé bá. Ẹlẹ́ẹ̀kejì, tí ikọ̀ kú bá dé, o lè dá dúró. Bóyá o jẹ́ alágbára ayé, bóyá o lówó láti ra ilẹ̀, láti ra orílẹ̀-èdè, láti ra ìlú, ṣùgbọ́n bí oníkọ̀ọ̀kú bá dé, o ní agbára kankan láti dá dúró. Ẹlẹ́ẹ̀kẹta, ìkìlọ̀ àti ìkéde Ọlọ́run lórí ìran ènìyàn. Ìkìlọ̀ Ọlọ́run àti ìkéde Ọlọ́run lórí ìran ènìyàn. Ní ẹsẹ̀ ìkeje Bíbélì tí a kà yìí, Ọlọ́run ń pàkíyèsí ìran ènìyàn, ó ń pàkíyèsí ìwọ, ó ń pàkíyèsí mi wípé gbogbo ipòkípò téèyàn bá wà láyé, kéèyàn máa rántí wípé Ọlọ́run ló fi yàn síbẹ̀, èyí ó sì jábọ̀ lọ́jọ́ kan. Ẹ já ohun tí ẹsẹ̀ ìkeje yẹn sọ fún wa. Ẹsẹ̀ ìkeje ó ní ṣùgbọ́n ẹ̀yin ò kú bí ènìyàn, ẹ̀yin ó sì ṣubú bí ọ̀kan nínú àwọn ọmọ aládé. Ẹ já wo àwọn wo là ń pè ní ọmọ aládé, àwọn ọmọ aládé nínú ayé tá a wà yìí. Ẹ já wo àwọn ìjọba orílẹ̀-èdè, ẹ já wo àwọn ọmọ alágbára, ẹ já wo àwọn ọmọ olówó, ẹ já wo irú ìgbé ayé tí wọ́n ń gbé, ẹ já wo irú ilé tí wọ́n ń gbé, ẹ já wo irú aṣọ tí wọ́n ń wọ̀, ẹ já wo irú ọkọ̀ tí wọ́n ń wọ̀. Ṣùgbọ́n ó ní bí àwọn wọ̀nyí wọ́n kú, ó ní bí wọ́n ṣe kú tí wọ́n sì sìn wọ́n, bẹ́ẹ̀ ni gbogbo ìran èèyàn ó kú.
ẹ wá wo nítorí Ọlọ́run sọ ní ẹsẹ̀ kẹfà yẹn, ó ní èmi wípé Ọlọ́run lé ẹ̀yin, Ọlọ́run ni ẹ̀yin. Bí Ọlọ́run bá ń sọ wípé Ọlọ́run ni ẹ̀yin, èyí fi pé ó fi wá sí ọba lórí àwọn ìṣàkóso kan. Bí ìwọ bàbá àti ìyá tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ìwọ bàbá tó ń gbọ́ mi, Ọlọ́run fi ọ́ ṣàkóso bóyá lórí ìyàwó rẹ àti àwọn ọmọ rẹ. Ìwọ tó ń gbọ́ mi tó sì jẹ́ aya náà, bóyá ò ní ìmọ̀lára pé Ọlọ́run fi ọ́ sí àkóso ni. Bólúwọ̀n ti fi ọ́ sí àkóso yẹn yóò sì ọ lọ́wọ́ ọ̀sẹ̀ nígbà tí àkókò tó bá pé lọ́jọ́ kan. Ó ní àwọn ọmọ ọ̀gá ògo sì ní gbogbo yín. Ó ní gbogbo ẹ̀dá tá a dá, gbogbo wa pátápátá Ọlọ́run ló dá wa, iṣẹ́ Ọlọ́run ni wa. Náà tí a bá ní òye tá a sì ní ìmọ̀lára wípé Ọlọ́run ló dá wa, iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni wa, ìgbàkígbà tó bá wù ú ló lè mú wa kúrò, ìgbàkígbà tó wù ú ló lè gba ojúṣe lọ́wọ́ wa. Wọ́n á fẹ́ ká béèrè ìbéèrè yìí lọ́wọ́ ara wa ní ìgbà tí mo lọ sí kókó ẹlẹ́ẹ̀kẹrin. Níbo lọmọ tí kú yóò ka ọmọ? Irú ikú wo ló mà tó máa pa ọ́? Kí ló máa ṣe gbẹ̀yìn nígbà tí oníkọ̀ ikú bá dé? Ṣé iṣẹ́ rere ni yóò kà mọ́ ọ lọ́wọ́ ni àbíṣẹ́ ibi? Ṣé ní ìwà ìbàjẹ́, ṣé ní ẹ̀ṣẹ̀ ni yóò kà ọ mọ́? Bí a bá ní òye léyìí pé dandan ni kú, tí a bá ní òye léyìí pé kò sí awáyé mọ́ lọ, kò sẹ́ni tí ó jù sí ayé, a rántí láti ṣe iṣẹ́ rere, nítorí wípé Ọlọ́run fi eléyìí ju gbogbo ẹ̀dá lọ. Èèyàn bá lówó, èèyàn bá ìlọ́lá, kò sẹ́ni tó mọ irú ikú tí ó pa. Àwọn kan yóò kú ikú omi, àwọn kan yóò kú ikú iná, àwọn kan yóò sùn wọn ò sì ní jí mọ́, àwọn kan àìsàn oníkọkú yóò ràn sí wọn tí ó fi sí wọn lọ́wọ́ ọ̀sẹ̀. Ìwọ tó ń gbọ́ mi nírú àkókò yìí, bó ti ń jáde lọ, tó ń rìnrìn àjò ayé rẹ lọ, ǹjẹ́ o ní òye wípé ọjọ́ kan ń bẹ tó jẹ́ wípé á gba ẹ̀mí yẹn kúrò lọ́wọ́ rẹ? Ó lágbára lórí rẹ̀, ó lágbára lórí rẹ̀. Ẹlẹ́ẹ̀karùn-ún tí mo fẹ́ gbé pín pẹ̀lú wa ní àkókò yìí ni wípé ọjọ́ ìṣirò dájú, torí ipò tó wà yẹn Olúwa ló fi ọ́ síbẹ̀. Ọlọ́run ni ọmọ ọ̀gá ògo ni ọ́, ipò tó wà yẹn lọ́wọ́lọ́wọ́ Ọlọ́run gbà ọ́ láàyè láti lo ipò yẹn fún ògo Ọlọ́run ni. O gbọ́dọ̀ ní òye wípé lọ́jọ́ kan ọjọ́ kan ó ṣe iṣẹ́ ìṣirò, a sì béèrè lọ́wọ́ rẹ ohun gbogbo tó gbé ilé ayé ṣe. Mo fẹ́ padà sí ẹsẹ̀ ìkeje yẹn, ó ní ṣùgbọ́n ẹ̀yin ó kú bí ènìyàn. Ó fẹ́ rí pé a kú bí ènìyàn. Ewé irúgbìn tá a gbìn, ìgbé ayé wa ó dàbí igi, ó dàbí èso tá a gbìn tó sì ń dàgbà, tá à ń bomi rin. Nígbà tó bá dé àkókò kan, ewé yóò bẹ̀rẹ̀ sí ní mọ́ rẹ̀. Nígbà tó bá dé àkókò kan, igi náà yóò kú, bóyá àwọn ènìyàn gé tàbí kòkòrò ó jẹ, igi náà yóò bẹ̀rẹ̀ sí ní wọ́wé. Ìwọ ará mi tó ń gbọ́ ọ̀rọ̀ Olúwa ní àkókò délé, ọjọ́ mọ̀ wípé ọjọ́ kan àkókò ọjọ́ kan tí iná yóò dilẹ̀ lẹ́yìn àsunsun. Iná yóò dilẹ̀ lẹ́yìn àsunsun jẹrẹ o. Nígbà tí ọba ní òye yìí wípé kò sóhun tó mú wá sí ayé, kò sí sóhun tá a mú lọ síbẹ̀, ó lè mọ fi ayé rẹ sí ipò kan, torí pé gbólóhùn yìí ó jáde wá láti ọ̀dọ̀ Olúwa, láti ẹnu Olúwa gẹ́gẹ́ ló ti jáde wá. Ó ní ṣùgbọ́n ẹ̀yin ó kú, kò sí ọ̀nà àbáyọ sí, kò sí tí ìrẹ̀ ẹ̀dá lè ṣe sí. Gbogbo ènìyàn tá a bí lọ́jọ́ kan ó náà máa dágbére fún ayé. Ó ní ẹ̀yin ó ṣubú, àpáta tí mọ́ gbé àní lè gbé mọ́. Ojú tó ti ń rí ohun mẹ́rìírí nínú ayé, bóyá dáradára tàbí ohun ẹ̀ṣẹ̀, kò ní lè rí mọ́. Òpin yóò dé bá. Nígbà tí òpin bá sì wà dé bá, níbo la máa yọjú sí? Ní ìparí, mo fẹ́ ká gba ilé ìmú, ká má jẹ́ kó bọ́ lọ́wọ́ wa, ká fi sí ọwọ́ ọ̀tún wa, ká má bàa fi jẹun. Ohun àkọ́kọ́ tí mo fẹ́ ká gbá mú ni wípé kò sí àwáyé mọ́ lọ. Ẹlẹ́ẹ̀kejì,
kò sí ẹ̀dá tó mọ irú ikú tí yóò pa àti ibi tí yóò kú sí. Kò sí ènìyàn tó mọ irú ikú tí yóò pa, kò sì sẹ́ni tó mọ ibi tí yóò kú sí. Kò sẹ́ni tó mọ irú aṣọ ìkẹyìn tí wọ́n máa wà fún. Òtítọ́ ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹta ni wípé olówó ń kú o, òtòṣì náà sì ń kú. Àdúrà mi ni wípé nígbà tí oníkọ̀ ikú bá dé, yóò ka iṣẹ́ rere mọ́ ọ ní ọwọ́, yóò ka iṣẹ́ rere mọ́ èmi náà lọ́wọ́. Ṣùgbọ́n iṣẹ́ rere ò tó bí kò ṣe wípé kí a fi ayé wa fún Jésù. Nítorí wípé àkókò kékeré òní ni a ní ní ayé yìí. À ń lọ lo àkókò tó pọ̀ ẹgbẹgbẹ̀rún ọdún lọ́dọ̀ ẹlẹ́dàá wa, lọ́dọ̀ ẹni tó dá wa. Tàbá wa ní òye wípé ayérayé kan bẹ, a nílò láti jẹ́wọ́ rẹ̀. Bóyá o ti jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti olùgbàlà rẹ nígbà kan rí, ìpè ní wá sí iwájú wa fún ìgbà mìíràn. Àkókò yìí sì ní fún ọ láti jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti olùgbàlà rẹ. Bóyá àwọn náà tiẹ̀ ti mọ̀ wípé lọ́jọ́ kan ó kù, ikọ̀ ọkú yẹn yóò dé, ẹ̀rùkú náà sì ń bọ̀, o sì mọ ibi tó yọrí ìrìn àjò rẹ sí, o sì mọ ibi tó parí ẹ̀ sí. Àkókò ní láti jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti olùgbàlà rẹ. Sọ fún Olúwa, mọ wí báyìí tẹ̀lé mi wípé Jésù Olúwa, mo gbọ́ sínú ayé mi láti òní lọ, wá mọ bá mi gbé, wá mọ darí ayé mi, mọ sì fi ayé mi sílẹ̀. Jésù Olúwa wa. Olúwa, a ti gbọ́ ọ̀rọ̀ yín ní àkókò bíi eléyìí. A mọ̀ pé ikú dájú. Ọjọ́ kan bẹ tá sì fi ayé òṣùwọ̀n àrè yìí sílẹ̀. Olúwa, kọ́ wa bí a ti gbé ìgbé ayé wa fún ẹ̀yin Ọlọ́run. Olúwa, kọ́ wa bá a ti ṣiṣẹ́ rere lábẹ́ ọ̀run. Olúwa, ràn wá lọ́wọ́ nígbà tí a ó sì jábọ̀ gbogbo iṣẹ́ ìríjú wa láyé. Ràn wá lọ́wọ́ láti ṣiṣẹ́ ìríjú wa dáradára. Olúwa, gbé ayé wa ró, jẹ́ ká lè gbé ayé wa lórí òṣùwọ̀n ọ̀rọ̀ rẹ nígbà gbogbo, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Ìwọ ará mi, bóyá o sì ń gbọ́ ọ̀rọ̀ yìí fún ìgbà àkọ́kọ́, bọ́tìnì àti aago ìránnilétí tó ń bẹ ní ojú tó fi ń wò wá yẹn, bí ọwọ́ rẹ lè rí ní òfin láǹfààní láti jẹ́ kí o lè mọ darapọ̀ wá ní gbogbo àti àkókò tí ọ̀rọ̀ Ọlọ́run bá ti ń jáde ní ìkànnì amóhùnmáwòrán, yóò sì dára fún ọ bí o ti ń ṣe bẹ́ẹ̀. Inú wa yóò dùn bí o bá ní ìbéèrè tàbí àdúrà láti kọ̀wé ránṣẹ́ sí wa láti pàṣẹ àwọn ìbánisọ̀rọ̀ tí ó ń bẹ ní ojú móhùnmáwòrán tí o fi ń wò wá. Àlàáfíà Ọlọ́run ó sì máa bí sí fún ọ.